Ẹ káalẹ́, ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ́-yín láti iléeṣẹ́ Bond FM 92.9 ẹ̀ka ti rédíò Nàìjíríà tá a fìkàlẹ̀ sílùú Ìkẹjà lẹ́kọ̀ọ́. Àmọ́ ṣáájú àwọn kókó tó jẹyọ nínú ìròyìn ọ̀hún. Àjọ JAMB ti taari èsì ìdánwò ọdún yìí síta. Alákòóso fún ìròyìn àti àṣà lórílẹ̀‐èdè yìí gbóríyìn fún àjọ tó ń ṣàkóso ìpolówó ọjà fún ìpolongo ìṣọ̀kan orílẹ̀‐èdè yìí. Ó lé ní 2,000 àwọn èèyàn ni wọ́n ti gba ayédèrú abẹ́rẹ́ COVID-19 nílùú Mumbai lórílẹ̀‐èdè India. Wáyé ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu Fauziya Salako Sani. Àjọ tó ń ṣàkóso ìdánwò àti wọlé sílé ẹ̀kọ́ gíga ifásitì ìyẹn JAMB ni ó ní òun ti taari èsì ìdánwò CBT táwọn akẹ́kọ̀ọ́ tó lé ní 7,000 òun ti taari ẹ̀ síta eléyìí tí wọ́n ṣe fún ọdún 2021 tí ètò ìdánwò eléyìí tó wáyé láàrin ọjọ́ 19 sí ọjọ́ 22 oṣù yìí. Alukoro àjọ JAMB ọ̀hún Dókítà Fabian Benjamin ló bu àwọn oníròyìn gbọ́ nílùú Àbújá. Àjọ JAMB ní òun fún àwọn akópa nínú ìdánwò náà láti yẹ èsì ìdánwò wọn wò kí wọ́n fi àtẹ̀jíṣẹ́ UTME result ránṣẹ́ sí nọ́mbà yìí 55019 látòrí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí akópa kọ̀ọ̀kan eléyìí tán fi forúkọ sílẹ̀ fún ìdánwò ọ̀hún pẹ̀lú àjọ JAMB. Dókítà Benjamin láfikún àlàyé rẹ̀ ní àjọ JAMB kò ní kùnà láti gbẹ́sẹ̀ lé èsì ìdánwò àwọn akẹ́kọ̀ọ́ tó bá kẹ́fí pé wọ́n ṣe màdàrú nínú ètò ìdánwò ọ̀hún. Àjọ tó ń ṣàkóso àwọn agùnbánirọ̀ lórílẹ̀‐èdè yìí ìyẹn National Youth Service Corps NYSC ti mú dá àwọn òbí àti gbogbo alágbàtọ́ lójú wípé àwọn agbègbè tí kò léwu làwọn máa pín àwọn agùnbánirọ̀ sí láti lọ sí ilẹ̀ baba wọn. Adarí àgbà fún àjọ NYSC Brigadier General Shuaibu Ibrahim ló sọ̀rọ̀ ìdánilójú yìí níbi ètò kan nílùú Àbújá. Bẹ́ẹ̀ sì ni àwọn ẹlẹ́ṣọ́ ààbò ni wọ́n ti taari sí àwọn ibùgbé táwọn agùnbánirọ̀ máa gbé láti lè rí dájú pé ààbò tó péye wà fún àwọn agùnbánirọ̀ ọ̀hún. Brigadier General Ibrahim fi kún àlàyé rẹ̀ pé àjọ NYSC ti ṣàgbékalẹ̀ àǹfààní kan táwọn agùnbánirọ̀ lè múlò, ìyẹn láti lè kọ ìwé béèrè fún àyípadà agbègbè tó bá gbé wọn lọ, tí ó sì jẹ́ wípé bí kùdìẹ̀kudiẹ kan wà ní agbègbè ọ̀hún látàrí ètò ààbò àti láti lè ṣe ìyípadà ibi tí wọ́n ti lè sin ilẹ̀ baba wọn látàrí bí ètò ìgbéyàwó tàbí lórí ẹ̀rọ ìlera. Wọ́n ní àǹfààní yìí ti wà sílẹ̀ fún àwọn agùnbánirọ̀ láti kọ lẹ́tà fún ìyípadà ibi tí wọ́n bá gbé wọn lọ lórí àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní torí ètò ìpèsè ìgbáyégbádùn àti nǹkan amáyédẹrùn fún àwọn agùnbánirọ̀ ó mùmúláyà alákòóso àjọ NYSC nídìí èyí ní gbogbo àwọn agùnbánirọ̀ wọ́n ṣàrí pé wọ́n gbọ́dọ̀ wà ní àlàáfíà kí wọ́n sì rí pé ààbò tó péye wà fún gbogbo agùnbánirọ̀ ní gbogbo ibi tí wọ́n bá ti ń sinlẹ̀ baba wọn. Olórí àwọn adájọ́ ní ìpínlẹ̀ Èkó Justice Kazeem Alugba ti sọ̀rọ̀ ìdánilójú fún àjọ EFCC wípé ẹ̀ka ìjọba tó ń rí sí ọ̀rọ̀ ìdájọ́ ní ìpínlẹ̀ Èkó yóò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ tó ń rí sí ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù náà láti lè gbógun ti ìwà àjẹbánu àti ìwà ìbàjẹ́. Justice Alugba sọ̀rọ̀ ìdánilójú lásìkò tó ń gba olórí àjọ EFCC ẹ̀ka tìkó ìyẹn ọ̀gbẹ́ni Hamid Gali àti ikọ̀ ẹ̀ lálejò nílé ẹjọ́ gíga tó wà ní Ìkẹjà. Olórí àwọn adájọ́ náà gba àjọ EFCC lámọ̀ràn láti rí i dájú pé àjọ náà mú ìdánilẹ́kọ̀ọ́ àti ìṣàmúlò ọgbọ́n inú ní ìbádà fún àwọn òṣìṣẹ́ ẹ̀ kí wọ́n sì lè ṣe iṣẹ́ náà bó ti yẹ kí wọ́n ṣe é dójú àmì, nítorí wọn kò gbọ́dọ̀ fèèyàn joyè àwòdì kó má lè gbẹ́dìyẹ, àti wípé wọ́n ní nǹkan ìyàn kì í kéré nídìí ẹrù ẹ̀. Nínú ọ̀rọ̀ tirẹ̀, ọ̀gbẹ́ni Hamid Gali sọ wípé àjọ òun ìyẹn EFCC ti ń ṣiṣẹ́ takuntakun láti lè rí i pé ìbáṣepọ̀ àti ìkọmọlùbọ́pọ̀ ṣiṣẹ́ tó lọ́rìn wà láàrin ikọ̀ òun àti ti àwọn àjọ ti ìdájọ́ kí ẹ̀ka ìjọba tó ń ṣàkóso ètò ìdájọ́
kí ìdájọ́ òótọ́ kó lè máa bá lálẹ́ wù bí ẹ̀fọ́ gbúre sí dáadáa, pàápàá lórí àwọn òṣìṣẹ́ ìjọba tó bá hu ìwà ìbàjẹ́ àtàwọn ẹlẹ́ṣẹ̀. Ó wáá rọ àwọn òṣìṣẹ́ ẹ̀ka ìdájọ́ náà láti tètè máa mú ìdájọ́ tó yẹ wá lórí ẹ̀sùn tàbí ẹjọ́ tó bá gbé ka iwájú wọn, kí wọ́n sì ṣàgbékalẹ̀ àwọn adájọ́ àgbààgbà púpọ̀ sí i kún àwọn tí ó wà ńlẹ̀. Gómìnà Babájídé Sanwó-Olú ti buwọ́ lu ìyànsípò ọ̀gbẹ́ni Sunday Kẹ́hìndé Ṣónáìkẹ́ gẹ́gẹ́ bí gíwá tuntun fún àjọ Lagos State Physical Planning Permit Authority. Ìyànsípò náà ló jáde nínú àtẹ̀jáde kan tí olórí lẹ́ka àwọn òṣìṣẹ́ ṣàlàyé pé ìyànsípò náà yóò bẹ̀rẹ̀ ní wéréwéré ní wàràǹṣeṣà. Ọ̀gbẹ́ni Ṣónáìkẹ́ jẹ́ gíwá àjọ náà lẹ́yìn sáà ọ̀gbẹ́ni Fúnmi Ọ̀ṣínfúyè látàrí ìfẹ̀yìntì ẹ̀ lẹ́nu iṣẹ́. Nínú ọ̀rọ̀ adarí lẹ́ka àwọn òṣìṣẹ́, ọ̀gbẹ́ni Akeem Muri-Okunola sọ wípé wọ́n yan ọ̀gbẹ́ni Ṣónáìkẹ́ látàrí àkọsílẹ̀ àwọn iṣẹ́ takuntakun àti àṣeyọrí tọ́gbẹ́ni náà ti ṣe tó fi kan ìmọ̀ àti ọgbọ́n ọnú eléyìí tí yóò wúlò púpọ̀ fún àjọ Lagos State Physical Planning Authority. Kí wọ́n tó yan ọ̀gbẹ́ni Ṣónáìkẹ́ sípò náà ni ó ti kọ́kọ́ jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ sí alákòóso àjọ Physical Planning and Urban Development, ìyẹn ní àjọ ọ̀hún, tó sì ní ìrírí tájọ náà lílò láti lè ní ìtẹ̀síwájú lórí iṣẹ́. 200 àwọn alámòójútó tí wọ́n ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún láti máa ṣàmójútó àkànṣe ètò ìjọba àpapọ̀ kan tí wọ́n ṣàgbékalẹ̀ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Federal Government National Social Investment Program NSIP ni wọ́n ti fún ní lẹ́tà ìgbanisíṣẹ́ àti ẹ̀rọ tẹkinọ́lọ́jì láti fi ṣiṣẹ́. Ètò NSIP náà ni ó ní ó kó àwọn ètò bíi N-Power, Homegrown School, Feeding Program, Conditional Cash Transfer tí ó kó sínú. Lásìkò tí wọ́n pín lẹ́tà ìgbanisíṣẹ́ náà àti àwọn irinṣẹ́ amúṣẹ́yá nílùú Èkó, alákòóso fún ìbójú àánú wo èèyàn, ìṣàkóso ìṣẹ̀lẹ̀ pàjáwìrì àti ohun amáyédẹrùn ìyẹn Hajiya Saida Umar Farouk ṣàlàyé pé ìjọba àpapọ̀ pinnu láti ṣàmúlò àwọn alámòójútó aládàáni náà láti lè jẹ́ kí àṣeyọrí ètò ọ̀hún wà lárọ̀ọ́wọ́tó ẹ̀ka ìjọba kó sì lè dé ẹsẹ̀ kùkú. Ètò náà jẹ́ ọ̀kan lára àwọn ìlànà tí ìṣàkóso ààrẹ Muhammadu Buhari gbé lẹ̀ láti lè mú 100 mílíọ̀nù àwọn ọmọ orílẹ̀-èdè yìí kúrò nínú ìṣẹ́ àti òṣì. Akọ̀wé ẹ̀ka ìjọba náà, Alhaji Nura Alkali, tó ṣojú alákòóso náà níbi ètò ọ̀hún ṣàlàyé síwájú sí i pé 30 náírà ni wọn yóò máa san fún àwọn alámòójútó tí wọ́n ti fún ní ìdánilẹ́kọ̀ọ́ yìí fún ọdún kan. Nínú ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Èkó, ọ̀gbẹ́ni Babájídé Sanwó-Olú, wọ́n gbóríyìn fún ìjọba àpapọ̀ fún ṣíṣàgbékalẹ̀ àwọn ètò amáyédẹrùn. Gómìnà wá rọ àwọn tí wọ́n jàǹfààní ètò ọ̀hún láti sapá wọn ṣiṣẹ́ dójú àmì lórí àkànṣe iṣẹ́ náà kí àfojúsùn ìjọba lórí ètò ọ̀hún kó bá wá sí ìmúṣẹ. Ìròyìn àgbáyé lẹ́ ń gbọ́ láti iléeṣẹ́ Bond FM 92.9. Ẹ káàbọ̀ padà. Ìròyìn àgbáyé ń tẹ̀ síwájú. Adúpẹ́ pé ṣe ń tẹ́tí sí wa. Alákòóso fún ìròyìn àti àṣà lórílẹ̀‐èdè yìí, Alhaji Lai Muhammed, ti lu ẹgbẹ́ tó ń rí sí ìṣàkóso ìpolówó ọjà, ìyẹn Association of Advertising Agencies of Nigeria AAN, wọ́n ti lù wọ́n lọ́gọ ẹnu lórí ètò ìpolongo tẹ́gbẹ́ náà palẹ̀mọ́ láti ṣe láti lè ṣàtìlẹ́yìn fún ìṣọ̀kan orílẹ̀‐èdè yìí. Alákòóso fún àṣà àti ìròyìn sọ̀rọ̀ ìwúrí yìí nílùú Èkó lásìkò tí ẹgbẹ́ AAN ọ̀hún kéde pé ẹgbẹ́ náà yóò ṣe ìpolongo ní ọjọ́ 1 oṣù kẹwàá ọdún yìí. Wọ́n ní ìpolongo náà fi ẹgbẹ́ náà hàn pé wọ́n ní ìfẹ́ orílẹ̀-èdè yìí lọ́kàn. Alhaji Lai Muhammed fi kún ọ̀rọ̀ wọn pé bẹ́ẹ̀ sì ni àwọn mọ̀ pé orílẹ̀-èdè yìí ń kojú àwọn ìpèníjà kọ̀ọ̀kan, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ètò ààbò àti ọrọ̀ ajé tí kò ṣẹnu ṣọ̀mṣọ̀mù tó. Wọ́n ní àmọ́ ìjọba náà ń sa gbogbo ipá rẹ̀ láti rí i pé wọ́n ṣiṣẹ́ takuntakun láti lè borí gbogbo àwọn ìpèníjà náà kí orílẹ̀-èdè yìí lè bá ní ìlọsíwájú kí ó sì so èso rere fún tolórí tẹlẹ́mù ọmọ orílẹ̀-èdè yìí. Mínísítà náà tún gbóṣùbà sàdánkátà fún àwọn iléeṣẹ́ aládàáni bíi ẹgbẹ́ AAN tí wọ́n ṣàkíyèsí pé pẹ̀lú àlàáfíà àti ìṣọ̀kan orílẹ̀-èdè yìí, ìyẹn ni ó lè mú kí àwọn àti okòòwò tó fi kan káràkátà táwọn ń ṣe kó wọn ní pẹ̀lú àṣeyọrí. Ààrẹ Muhammadu Buhari ti
ti kí agbẹnusọ ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè yìí ọ̀gbẹ́ni Fẹ́mi Gbàjàbíàmílà kú oríire ọjọ́ ìbí ọdún kọkàndínlọ́gọ́ta tí ó pé. Ààrẹ Buhari ṣe ìkíni yìí nínú àtẹ̀jáde kan tí olùbánidámọ̀ràn àgbà sí ààrẹ ìyẹn Malam Garba Shehu tari síta. Nínú ẹ̀ ni ààrẹ Muhammadu Buhari ti sọ wípé òun mọrírì ọgbọ́n àgbà, àfojúsùn ohun ìgboyà tí ọ̀gbẹ́ni Fẹ́mi Gbàjàbíàmílà mú lò láti ṣe ìṣàkóso orílẹ̀-èdè yìí. Ààrẹ parapọ̀ pẹ̀lú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin náà kí ọ̀gbẹ́ni náà kú oríire ọjọ́ ìbí ẹ̀ tí pẹ̀lú iṣẹ́ takuntakun, àkọlé kan àti níní ìfẹ́ orílẹ̀-èdè yìí lọ́kàn eléyìí tó ń ṣokùnfà fífi àyè lẹ̀ fún àwọn àlàálẹ̀ àti ọgbọ́n ọnú láti fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí ní àyè láti sọ tẹnu wọn. Ààrẹ Buhari wá gba aládùúrà pé àlàáfíà, okun líle àti àánú Ọlọ́run àti ọgbọ́n tó yè kooro látọ̀dọ̀ Ọlọ́run ni yóò máa wà fún ọ̀gbẹ́ni Fẹ́mi Gbàjàbíàmílà láti lè túbọ̀ sin orílẹ̀-èdè yìí dáadáa sí i. Ẹ̀wẹ̀, igbákejì alága ìjọba ìbílẹ̀ Sùúrùlérè ọ̀gbẹ́ni Bámidélé Sulaiman Yusuf náà ti kí agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè yìí ọ̀gbẹ́ni Fẹ́mi Gbàjàbíàmílà kú oríire ọjọ́ ìbí wọn. Ọ̀gbẹ́ni Yusuf sọ̀rọ̀ ìkíni náà nínú àtẹ̀jáde tí òǹdíje dupò fún ipò igbákejì alága ìjọba ìbílẹ̀ Sùúrùlérè ìyẹn ọmọọba Adéwálé Dòsùnmú àtàwọn òǹdíje dupò kánsẹ́lọ̀ méje míì nílùú Sùúrùlérè lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC eléyìí tí wọ́n buwọ́lù. Wọ́n bá ọ̀gbẹ́ni Fẹ́mi Gbàjàbíàmílà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún dídá ẹ̀mí wọn sí láti ṣe àyájọ́ ọjọ́ tí wọ́n bí wọn. Wọ́n wá bẹ Ọlọ́run pé kọ́lọ́run túbọ̀ lékún ọgbọ́n, ìmọ̀ àti òye ọ̀gbẹ́ni Fẹ́mi Gbàjàbíàmílà láti túbọ̀ máa tukọ̀ ìṣàkóso ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè yìí síwájú sí i. Alága ìjọba ìbílẹ̀ Ìgbògbò Báyékù ọ̀gbẹ́ni Olúṣẹ̀san Dàínì ti kí gómìnà Babájídé Sanwó-Olú kú oríire ayẹyẹ ọjọ́ ìbí wọn eléyìí tán fi pé ẹni ọdún mẹ́rìndínlọ́gọ́ta lókè èèpẹ̀. Ọ̀gbẹ́ni Dàínì nínú àtẹ̀jáde kan láti ṣàpèjúwe gómìnà Sanwó-Olú ó ló jẹ́ èèyàn gẹ́gẹ́ bí olóṣèlú tòótọ́ tó gbangba sùn lọ́yẹ́ àti alákòóso tó mọ́yán lórí tí ó sì ń ṣàmúlò ipò rẹ̀ láti mú ìdàgbàsókè tí kò lẹ́gbẹ́ bá ìpínlẹ̀ Èkó. Wọ́n ní gómìnà Sanwó-Olú ti kó ipa tó pọ̀ tó jọjú nínú iṣẹ́ àti ètò ìdàgbàsókè ìjọba ìdàgbàsókè Ìgbògbò. Ọ̀gbẹ́ni Dàínì tó jẹ́ òǹdíje dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC fún ipò alága ìjọba ìdàgbàsókè Ìgbògbò LCDA wá gbà ládùúà kí Ọlọ́run ọba Aláwùrábí túbọ̀ lékún àlàáfíà ara àti ẹ̀mí gómìnà Sanwó-Olú kí wọ́n lè bá tún máa mú ohun amáyédẹrùn tó lẹ́tìkẹsì bá gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Èkó. Ìròyìn ilẹ̀ òkèèrè. Àwọn ọlọ́pàá orílẹ̀-èdè India ní ó ní ó lé ní 2,000 àwọn ènìyàn nílùú Mumbai ni wọ́n ti fún ní ayédèrú abẹ́rẹ́ àjẹsára COVID-19 láwọn ibùdó ìgbabẹ́rẹ́ táwọn oníjìbìtì kan ṣàgbékalẹ̀ lórílẹ̀-èdè ọ̀hún. Ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá kan nílùú Mumbai tó pe orúkọ rẹ̀ ní Vishwas Patil ló ṣàlàyé pé àwọn olùgbé ìlú náà ní North Mumbai ló fi ọ̀rọ̀ náà tó àwọn létí. Wọ́n ní ìwádìí fi hàn pé ó tó 300 àwọn èèyàn lára àwọn tí wọ́n lọ sí ilé ìwòsàn aládàáni ọ̀hún láti gba abẹ́rẹ́ àjẹsára COVID-19 ọ̀hún tó jẹ́ ayédèrú ni wọ́n rí i pé wọ́n ní ibà apọ́njúpọ́tọ̀ lẹ́yìn tó jẹ́ pé wọ́n ní lẹ́yìn tí wọ́n gba abẹ́rẹ́ náà tán lọ́jọ́ 17 oṣù yìí. Ọ̀gbẹ́ni Patil ní iṣẹ́ ìwádìí fìdí rẹ̀ múlẹ̀ pé lára àwọn tó ní ibà apọ́njúpọ́tọ̀ yìí ni ó ṣeé ṣe kí wọ́n ti fi abẹ́rẹ́ kan tí wọ́n pè ní saline solution kí wọ́n ti fi sínú abẹ́rẹ́ COVID-19 ọ̀hún, èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní COVID Shield vaccine eléyìí tí wọ́n fún àwọn èèyàn náà. Wọ́n ní bákan náà ni èèyàn kan tó jẹ́ òṣìṣẹ́ eléré orí ìtàgé kan náà ti fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó iléeṣẹ́ ọlọ́pàá náà létí nípa bí ilé ìwòsàn yìí kan bó ṣe jẹ́ wípé ó ṣàgbékalẹ̀ ètò gbígba abẹ́rẹ́ àjẹsára ní ibùdó 2 ọ̀tọ̀ọ̀tọ̀ fún àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn náà tó sì jẹ́ wípé lẹ́yìn eléyìí kò sí káàdì wípé wọ́n ti gba abẹ́rẹ́ náà kò fún wọn lórí ètò abẹ́rẹ́ gbígbà ọ̀hún. Ìròyìn àgbáyé àṣálẹ́ yìí kò ní jù báyìí lọ láti iléeṣẹ́ Bond FM 92.9 àmọ́ ká tó máa lọ ẹ̀ka mọ́ wọn kókó tó tún jáde nínú ìròyìn náà wá sí etí ìgbọ́yín lẹ́ẹ̀kan sí i. Àmọ́ wá sí etí ìgbọ́yín pé àjọ tó ń ṣe ìdánwò láti wọlé sí fásitì orílẹ̀-èdè yìí ìyẹn JAMB ti taari èsì ìdánwò ọdún yìí síta. Bákan náà ni alákòóso fún ìròyìn àti àṣà lórílẹ̀-èdè yìí wọ́n gbóríyìn fún àjọ tó ń ṣàkóso ìpolówó ọjà fún ìpolongo ìṣọ̀kan orílẹ̀-èdè yìí tí wọ́n fẹ́ ṣe. Bákan náà ni ìròyìn ilẹ̀ òkèèrè ló wípé ó lé ní 2,000 àwọn èèyàn ni wọ́n ti gba abẹ́rẹ́ ayédèrú abẹ́rẹ́ COVID-19 ní ìlú Mumbai
lórílẹ̀‐èdè India. Ọpẹ́ lọ́wọ́ olóòtú ìròyìn yìí Tawhid Abdullahi tó kóròyìn náà jọ lédè Gẹ̀ẹ́sì. Fauziya Salako sọ ní lórúkọ tèmi tí mo tú tí mo sì ká sí etí ìgbọ́yín. Adúpẹ́ bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Àánú Ọlọ́run kò ní fi wálẹ̀. Ó dìgbà kan náà.